Ṣọ́rí ìwọ obìnrin ó mọ̀ páṣírí ẹ̀ ti tú sí mi lọ́wọ́. àìtètè mo lé ẹ ó lé ẹ fẹ́ mú lóko so ìwọ kàn fẹ́ ó kàn mọ́mọ́ fẹ́ gbẹ́ escape yẹn so ò fẹ́ kí n táṣírí ẹ aṣọ onínàbì ni ẹ aṣọ aṣẹ́wó ni ẹ èmi ò lè bá aṣẹ́wó gbé èso kó gbogbo nọ́ọ̀sẹ̀sẹ̀ kó kó níbẹ̀ oníranu ara ẹ. ṣé torí mi ò sọ̀rọ̀ no o lẹ́nu láti máa lè bá mi sọ̀rọ̀ bó ṣe wù ẹ́ ìwọ onínàbì ìwọ akọ ajá abìnrin òṣì lẹ́sẹ̀. tí wọ́n rí ẹ káàkiri pẹ̀lú obìnrin ní sùúrù wàá fi mílẹ̀ sínú ilé òun lọ sí Àbújá o òun lọ business trip obìnrin ló máa lọ jókòó tì ok èmi ò tiẹ̀ lẹ́jọ́ tí mo fẹ́ bẹ̀rẹ̀ èmi ti ń lọ you help from my lawyer please. ó ṣì lẹ́nu ọ̀rọ̀ jọ ṣé ìwọ kan náà ń rí ní hòtẹ́ẹ̀ káàkiri ìgbà wo ló do hotel attendant tó di pé kọ́ńdẹ̀ máa rí ẹ even kò lọ bí iṣẹ́ ju ẹni tó ń ṣiṣẹ́ ń bẹ̀ lọ wọ́n náà ń rí ẹ up and down why ìyàwó ilé fọ̀dà màtà. òótọ́ ni pé mo lọ sọ́tẹ́ọ̀ ṣé bọ́ọ̀rẹ́ ẹ̀ délé ni mo lọ bá lọ́tẹ́ọ̀ àtìyàwó ẹ̀ wọ́n ní accommodation yìí ṣé bí wọn náà ṣàmọ̀ ń pa ẹ̀ bó dé lọ bá wọn láti lè bá wọn yanjú ẹ̀. bọ ìwọ sọ fún mi pé òun lọ́dọ̀ délé náà did you tell me you are going there you didn't tell me. bọ ibẹ̀ ni mo lọ. nísù báwo lọ̀rọ̀ wíìgì ṣe wá di pé wíìgì dàrú bí ìgbà téèyàn lọ ṣiṣẹ́ ní sáìtì tọ́ ní gbogbo wíìgì wọ́n ní ẹni tó tẹ̀lé ẹ gan ṣe ní wọ́n dàgbò ṣanra. ok délé àtìyàwó ẹ̀ wọ́n jọ ní issue àmàgbà bungalow àfẹ́gbà duplex wọ́n dẹ̀ tòrò mọ́ra wọn mo dẹ̀ la àwọn ṣé kí n dúró kó máa nà ìyàwó ẹ̀ lójú mi ni ìgbà tápá mi ò dẹ̀ ká wọn mo dẹ̀ fi bínú bọ́ síta délé dẹ̀ lé mi mú. ìyẹn délé. so ká sòtọ̀ náà sórí délé èmi náà gbọ́ sọ̀rọ̀ yẹn ó dà pé mi mo padà bá wọn ṣẹ́tù ọ̀rọ̀ yẹn but why won't you tell me ìyá àjọ ń sun orí bẹ́ẹ̀dì kan náà kí tó ní sọ fún mi pé báyìí ló ṣẹlẹ̀ ó lọ bí báyìí o Ziko ló wá sọ fún mi pé òun rí ẹ ní ibi hòtẹ́ẹ̀lì o pé ṣe ni ó dàbí gbàtẹ́ pé wọ́n rìn ẹ́ wọ́n gbó ẹ́ ń gbogbo orun ti dàrú ní tẹ́mi gbọ́ nìyẹn kọ́ èmi kàn mú sínú mo mọ̀ pé máa gbalẹ̀ mi èmi ń ṣọ́ ẹ ni. no Ziko ọ̀rẹ́ ẹ. ṣé Ziko ni. Ziko kan náà. Ziko kúkúrú. ẹ dúró náà Ziko ló wá bá mi nínú ilé yìí pé ọkọ mi o. James ta ìjọ wà ní àjà níjẹta létí omi wètò James jókòó bá ọmọlẹ́yìn ní cough ó jókòó bá barbecue dẹ̀ wọ́n wájú ó ní ẹ̀fọ́ ọ̀bùn sílẹ̀. Ziko ẹni sùúrù nǹkan tẹ̀ ń sọ òye mi ṣé ẹ̀yin ṣẹ̀dí láti Àbújá ni tẹ́ bá sọ pé ọkọ mi lọ sóòtẹ́ọ̀ nílé l'Àbújá tó bá lọ sí Àbújá náà lọ fún iṣẹ́ náà hòtẹ́ẹ̀lì náà ló máa lọ jì ṣé ẹ̀yin ṣẹ̀dé ni abẹ́ṣẹ̀fẹ́ lọ àbí kò yé mi kò tí ì yé mi náà ẹ tí wọ́n á sọ̀rọ̀ ọmọ kò gbọ́mọ mi travel náà ọmọ mi wà nílé pẹ̀lú mi. ní sùúrù mi ìfẹ́ kó tiẹ̀ gbọ́ nǹkan tẹ̀mí sọ yẹn because ó ń dà mí pé bóyá mi mò ń lálàá ni àbí já kó lórí ẹ̀ bọ́ nǹkan tí mo kàn mọ̀ ni pé James níjẹta àbí lájà létí omi. Ziko ló wá sọ fún ẹ pé mi gbé ọmọ lọ sí àjà létí omi same Ziko tẹ́pọ̀ wà lórí ìjókòó tí mo ra ọtí fún